ibẹ̀ ni bàbá ó ti wá wò pé kò burú, ìyá rẹ ti bọ́ bẹ̀bẹ̀, mo wá fi lè fọ́ létí, àmọ́ mọ̀ jẹ́ kí rò sọmọ lọ́wọ́ rẹ mọ́, torí pé iná èsìsì gbọ́dọ̀ jó ní lẹ́ẹ̀mejì. Ṣé àwọn pé mo tún ti pòpè mìíràn báwọn? Iná èsìsì kì í jó ní lẹ́ẹ̀mejì. Kí ni àpò iná èsìsì àti kí ló dé tí ò kì í fi jó ní lẹ́ẹ̀mejì? Iná èsìsì, ewé kan ní iná èsìsì ní inú igbó. Ewé yìí ó máa ń so èso. Ṣé mo gbá àwọn ológun tó máa ń roko? Bóyá tí oko bá dójú ẹ̀, wọ́n lè wọṣọ, wọ́n máa ń làágùn. Bí ẹni yìí kò bá dá ewé èsìsì mọ̀, tó bá ṣẹ̀ṣẹ̀ fara kó ewé èsìsì yìí, káà yóò jó bí iná ni. Àmọ́ nítorí pé bí ṣe máa ń jóyàn bí iná, wọ́n fi máa sọ wípé iná èsìsì jó ní lẹ́ẹ̀mejì. Iná fi ń pè ní iná èsìsì. Ṣẹ̀wárẹ́ ni tí iná èsìsì jó yìí yóò tàkìrì, yóò wò ibi tí ewé yìí ti bọ́ọ̀lù lára, yóò ti dá ewé náà mọ̀. Nígbà tí yóò bá padà lọ sóko lọ́jọ́ mìíràn, yóò ṣe kíni, yóò fojú sílẹ̀ pé ewé tó jóbi lọ́jọ́ kìíní àná òun dà, tó gbọdọ̀ jóbi mọ́. Iná fi máa ń sọ pé iná èsìsì jó ní lẹ́ẹ̀mejì. Lílò rẹ̀ ni pé bóyá a rí ọkùnrin kan tí ó dáwọ́lé okòwò kan, àmọ́ ó dáwọ́ lókòwò yìí, wọ́n ní kán àwọn ó ta ọjà fún, tó bá dòwò pọ̀ láwọn ó ta ọjà fún, kò tí ì rọ́jà, ó kó owó lẹ̀, wọ́n kàn sọ fún pé àwọn ó kọjá fún, ó wá retí ọjà títí ọjà àti ó pa gbogbo wọn. Pẹ̀lú tó mọ̀ pé ó ti lu jìbìtì. Ẹ mọ̀ pé ìgbà tí ó bá dá wọlé náà, ìyàwó tiẹ̀ ti rówó mi tó fi dá wọlé. Bóyá ààrẹ tí ó ṣojú ẹ̀ nígbà àkọ́kọ́ bí àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn èèyàn sọ pé ọ̀rẹ́ wo tó fẹ́ dá wọlé dáadáa, ṣó mọ̀ pé iná èsìsì ìjó ní lẹ́ẹ̀mejì. Ìgbà tí mo lọ sí tọ́ ni kò tún gbọdọ̀ jóbi mọ́, nítorí pé mo ti kẹ́kọ̀ọ́ nígbà àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni. Tó a ò ní ìdíjú báyìí lọ lórí ètò èdè Yorùbá. Ẹ tún pàdé mi ní ọjọ́ ìsinmi, ìyẹn ọjọ́ àìkú, fún ìtàn onírúurú. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, tẹ́ bá fífẹ́ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yìí. Orúkọ mi kò yí padà, Àlàbí Akéwì. Ó dàbọ̀.